oṣù alámọ̀ lé oṣù yọ ẹsẹ̀ yọ ẹsẹ̀ àwọn ẹmọ́ ti mẹ́fà lónìí báyìí àmàdá ìmọ̀ lọ ọlọ́run fún alágbára àti ẹ̀mí gúgù láti yọ ní ẹ̀ fún àgbà báyìí ìgbà ẹ̀dá búburú àwọn arákùnrin dé ibi ìwú lílé ìsìn lásìkò àwẹ̀ lásìkò ìsìn òtí ìtò ẹ̀lò. Ẹ̀lò bẹ́lò. Wàláì àyẹnú ọ̀bọ̀ fásitì wàláì àwẹ̀ ó ń gún omi gidi gan. Kẹ́kẹ́ nu ẹ àwọn olórí burúkú wọn ló ń gún ọ ọdẹ ibi òjò gẹ́lẹ́gẹ́lẹ́gẹ́lẹ́ ọdẹ ibi òjò pọ̀ òlé kíyàn lẹ́sẹ̀ ọkàn jókòó sí ibi ó bá sí mímu ó mú jíjẹ ó jẹ́ náà. Kí ló ṣẹlẹ̀? Kí ni wọ́n ti àhábò? Tí wọ́n mọ̀ pé àsìkò Ramadan la wà yìí. Wọ́n ti àhábò. Ibà bò kìtì ẹ̀ ni ọ́. Ṣé wọ́n rún ẹsìn mi ni wọ̀n láyé? Wọ́n ṣe ṣe bí akọ́kùn gbé mi báyìí. Kí olóòrùn fún